Dédé àsìkò yìí gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lélòkò tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, aṣẹ́yìn lọ́ba fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti tún dé ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù kejì ọdún 2024. A gbé yín ga Ọlọ́run àánú wa fún àbá rere yín tí ẹ yín fún ayé wa tí ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ, àti àbá tí àwa náà ní fúnra wa tí ó bá ìfẹ́ inú ti ẹ̀yin Ọlọ́run mu, tí ẹ̀yin ọrọ̀ ajé kó wá sí ìmúṣẹ. A sì gbàdúrà pé ọ̀rọ̀ tí a gbọ́ lé ní yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ èyí ọjọ́ àbámẹ́ta ọjọ́ 24 oṣù kejì. Àkòrí: ìpè láti dúró ṣinṣin. Ìpè láti dúró ṣinṣin. A mú àkọ́sórí wa nínú ìwé Róòmù orí ìkẹrin ẹsẹ̀ 20. Ìwé Róòmù orí ìkẹrin ẹsẹ̀ 20 tí ó kà báyìí pé: kò fi àìgbàgbọ́ ṣiyèméjì ìlérí Ọlọ́run o, ṣùgbọ́n ó lé nínú ìgbàgbọ́, ó fi ògo fún Ọlọ́run. Kò fi àìgbàgbọ́ ṣiyèméjì ìlérí Ọlọ́run, ṣùgbọ́n ó lé ní ìgbàgbọ́, ó fi ògo fún Ọlọ́run. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Genesis orí ìkọkànlélógún ẹsẹ̀ ìkọkàndínlógójì títí dé ẹsẹ̀ ìkẹrìnléníogójì. Ìwé Genesis orí ìkọkànléníogójì ẹsẹ̀ ìkọkàndínlógójì títí dé ẹsẹ̀ ìkẹrìnléníogójì, tí ó kà báyìí pé: Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Ìwọ ni yóò ṣe olórí ilé mi o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni a ó máa ṣe àkóso àwọn ènìyàn mi. Ìtẹ́ ni èmi yóò fi tóbi jù ọ́ lọ. Fáráò sì wí fún Jósẹ́fù pé, wò ó, èmi ò fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò, ó sì fi bọ Jósẹ́fù ní ọwọ́, ó sì wọ̀ ní aṣọ ọ̀gbọ̀ dáradára, ó fi ẹ̀wọ̀n wúrà sí ní ọrùn, ó sì mú gun kẹ́tẹ́kẹ́tẹ́ kejì tí ó ní. Wọ́n sì ń ké níwájú rẹ̀ pé, kábíyèsí. Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Fáráò sì wí fún Jósẹ́fù pé, èmi ni Fáráò, lẹ́yìn rẹ ẹnikẹ́ni kò gbọdọ̀ gbé ọwọ́ tàbí gbé ẹsẹ̀ sókè nínú gbogbo ilẹ̀ Íjíbítì. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀. Wọ́n yẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ìgbà tí mo ṣe àkíyèsí àwọn tó ti lọ ṣáájú mi nínú iṣẹ́ ìránṣẹ́, mo rí pé ọ̀pọ̀ nínú wọn gba ìlérí láti ọ̀dọ̀ Ọlọ́run nípa iṣẹ́ tí ó ti pè wọ́n láti ṣe. Fún ìgbà pípẹ́ ẹ̀wẹ̀, ọ̀rọ̀ wọn kò dàbí pé àwọn ìlérí yìí wọ́n rí gbà. Síbẹ̀, wọ́n túbọ̀ ń ṣe iṣẹ́ náà lọ. Lẹ́yìn ìgbà díẹ̀, wọ́n rí tí Ọlọ́run mú àwọn ìlérí rẹ̀ ṣẹ. Nígbà tí Ọlọ́run bá pè ọ́ fún iṣẹ́ kan, yóò bẹ̀rẹ̀ sí ní fi àwọn òpin tí ó dára hàn ọ́ ẹ̀wẹ̀. Nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní rìn nínú ìpè náà, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìṣẹ̀lẹ̀ tí o lè ti gbọ́dọ̀ là kọjá, kódà kí o tó lè rí àwọn àyọrísí tí ó ṣẹlẹ̀. Jósẹ́fù lá àwọn àlá nípa àwọn ẹ̀gbọ́n àti òbí rẹ̀ tó foríbalẹ̀ fún. Ó jẹ́ ohun tó dùn mọ́ni o, ṣùgbọ́n fún àwọn àlá náà láti wá sí ìmúṣẹ, a ní láti tà á sí oko ẹrú. Aparọ́ mọ́ kí a sì tún jù ú sínú túbú. Síbẹ̀, ó dúró ṣinṣin pẹ̀lú ìgbàgbọ́ pé lọ́jọ́ kan ṣá, ohun tí Ọlọ́run fi hàn òun yóò wá sí ìmúṣẹ. Ó sì múṣẹ. Olùfẹ́, tí Ọlọ́run bá pè ọ́ sí iṣẹ́ kan tí o sì ń ṣe, tí ó ṣe àwọn ìlérí kan fún ọ, síbẹ̀ tí àwọn nǹkan ò jọ ohun tí ó sọ, ọ̀nà ni ó ń wà o. Gbogbo ẹni tí ó gba ìpè Ọlọ́run wọ́n ń la èyí kọjá, ṣùgbọ́n kìkì àwọn tí ó dúró ṣinṣin nínú ìpè náà ni ó ṣe àṣeyọrí o. Nígbà tí Ọlọ́run pè mí sí iṣẹ́ ìránṣẹ́ kíkún, ọ̀kan lára àwọn ìlérí tí ó ṣe fún mi ni pé ó máa darí ogun ńlá ìgbà ìkẹyìn èmi yóò darí ogun ńlá ìgbà ìkẹyìn fún òun. Ní àkókò ìgbà náà, ìjọ náà kéré púpọ̀ o,
mo lérò wípé yóò mú ìjọ náà dàgbà ní kíákíá láti kó ogun ńlá náà jọ ni. Ṣùgbọ́n tí a bá lè lò pẹ̀lú ọmọ ìjọ méjì ní ọ̀sẹ̀ yìí, yóò tún dínkù tó bá tún máa di ọ̀sẹ̀ tó ń bọ̀. A ó tún lọ pẹ̀lú àwọn ọmọ mẹ́rin ní ọ̀sẹ̀ tó tẹ̀lé. Mo ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́, mo gba àwẹ̀, mo gbàdúrà àti ohun gbogbo tí mo mọ̀ pé mo lè ṣe. Ṣùgbọ́n ìjọ kò dàgbà. Mo fi iṣẹ́ gidi tí yóò mú owó wọlé sílẹ̀ láti jẹ́ ìpè Ọlọ́run. Nítorí náà, mo di ẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ní ilé ẹ̀kọ́ gíga nítorí wọ́n rò pé bóyá mo ya wèrè ni láti ṣe ìpinnu tí mo ṣe. Kò sí ohun kan tó jọ pé ó ń ṣiṣẹ́. Síbẹ̀, mo tẹra mọ́. Mi ò kúrò lórí ìgbàgbọ́ mi o. Mi ò sì dẹ́kun láti máa gbẹ́kẹ̀lé Ọlọ́run. Lónìí, ìjọ ìràpadà ti wà ní orílẹ̀-èdè 210 ní àgbáyé. A sì ń lọ sọ nítòótọ́ pé ẹgbẹ́ ogun ńlá ìgbà ìkẹyìn náà ni o. Gẹ́gẹ́ bí Jósẹ́fù, má ṣe padà ní àkókò ìdojúkọ rẹ o. Tẹ̀síwájú, ìwọ yóò sì rí àwọn ìlérí tí Olúwa ṣe yóò mú un ṣẹ. Kókó àdúrà: Baba jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti di àwọn ìlérí rẹ mú ṣinṣin. Ràn mí lọ́wọ́ láti dì ọ́ mú títí dé òpin ní orúkọ Jésù. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní alágbẹ̀dẹ tó bá lu irin ní ojú kan, ó fẹ́ kó ní àpẹẹrẹ ni o. Ẹ jẹ́ ká dúró lórí ìgbàgbọ́ wa. Ẹ jẹ́ ká má ṣe iyèméjì nítorí pé a ó rí èrè rẹ̀ tó bá yá gẹ́gẹ́ bí Jósẹ́fù ti ṣe. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin. Ó